Allahu akbar kabira. Fátímà ní ó dijọ́ kẹta. Allah. Tẹ́mi èmi ọmọ rẹ̀ Fátímà tí mo ti fóúnjẹ kan ló gbẹ̀yìn. Allah. Ọ̀gbọ́. Ayakumullah. Ó dijọ́ kẹta tẹ́mi Fátímà ọmọ rẹ̀ tí mo ti fóúnjẹ kan ló gbẹ̀yìn. Àtẹ̀mí àti Hasani àti Hùsẹ́ìnì. Àrùn jẹjẹ. Àṣìjọ́ máa pírẹ́sidẹ̀ntì ayé. Ebi mélòó ló pa ọ́ tọ́lọ́ òsì lọ́wọ́ ọba mọ́? Allah. Sọ ní faradà náà ni. Fúnjọ́ mẹ́ta Fátímà àti Hasani àti Hùsẹ́ìnì wọn ò rún jẹjẹ. Àṣé ìtọ́jú ànábì náà wá ebi ni. Sallallahu alaihi wasallam. Àwọn ènìyàn á máa lọ lọ́rin fa. Ìsáná ṣíkà nínú rẹ̀ tẹ̀síyàdì fàtẹ́sìrì. Ìsọ̀lá ti àlá Muhammad. Fàtẹ́sìrì bí ìsọ̀lá ti àlá Muhammad. Muhammadu. Muhammadu fàtẹ́sìrì bí ìsọ̀lá ti àlá Muhammad. Ẹ̀yà bá dé mi ọ̀rọ̀ ànábì àbí kó mi sọ́tù kó mi sọ́tù. Sallallahu alaihi wasallam. Èwo ló wá dúró bí ọwá dúró bí ẹni tí ọ̀tá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fi áìpò mu gàrí. Sallallahu alaihi wasallam. Yíra káàkiri mi Sallallahu sọ́tù. alaihi wasallam. Àwọn kan bẹ ara wọn dúró bọ̀rọ̀ gidi. Allah. Wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n yí bó ti yí wọn àlàáfíà ni. La ilaha illallah. Bàbá bèrè bí sọlá ti àlá Muhammad. Fàkásìrì bí salati ala Muhammad. Sallallahu alaihi wasallam. Ànábì ní. Sallallahu alaihi wasallam. Ìkàlẹ̀ àbọ̀mọ̀ fẹ́rẹ́ bàtú àyà mi làmú tẹ̀síkítọ̀ àmọ́ nfàlẹ̀ àbíkẹ́ bàtú àyà mi làmú àsìkítọ̀ àmọ́. Allah. Allahu akbar. Bí wọ́n Fátímà àti Hasani àti Hùsẹ́ìnì tó bá jẹ́ sí wípé jọ́ mẹ́ta lẹ́yìn tí fóúnjẹ kan ló gbẹ̀yìn. Èmi bàbá yín gan Muhammad oúnjẹ mu wá wá. Sallallahu alaihi wasallam. Odidi pírẹsidẹ́ntì ayé. Sallallahu alaihi wasallam. Ó di jọ́ kẹrin tẹ́mi Muhammad ti fóúnjẹ kan ló gbẹ̀yìn. Usiwatun hasanatun. Hasanatun. Ọjọ́ kẹrin tó ti fóúnjẹ kan ló gbẹ̀yìn. Sallallahu alaihi wasallam. Ànábì wá kú ó. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Ṣé wọ́n ní farada? Ọ̀ ní farada ló fi ń kiri kí ilé onílé kiri. Allah. Ilé ayẹ̀míwò ó kiri lọ. Allah. Ẹni tó sì ní ó yí owó náà ayé tiẹ̀ náà dá. La ilaha illallah. Ayé rẹ̀ ti bàjẹ́. La ilaha illallah. Thank you, Gary. Tẹ̀sírí bí salati ala Muhammad. Ọ̀sán ṣé ń jánu àmì ọlọ́run jọ Sunday tó lọ. Nàwọ̀lọ́ ayátahu. Ìgbọ́ ṣé ń dáadáa. Ọlọ́run ní orí rẹ̀ tóbi ni àmọ́ mẹ́mórí káàdì tí ń bẹ́ẹ̀ lò tó nǹkan. Ayakumullah. Ọba ti di pé ọ̀rọ̀ bá ti ń pọ̀ jù kò ní gbọ́ iye mọ́. La ilaha illallah. Bọ́lá mi pé ìyá wa ẹ̀ ń gbọ́ mi àbí. Sallallahu alaihi wasallam. Ànábì ṣe kí ni? Ìjọ mélòó wọn láti ẹbí fi bà nábì? Yóò dà fún. Sallallahu alaihi wasallam. Ànábì wá jáde nílé. Allah. Ànábì ò ṣe 419. Allah. Àfáàsì. Ànábì wá jáde nílé. Sallallahu alaihi wasallam. Ànábì ò lẹ́nu ọ̀nà olówó kankan. Allah. Bí ẹ̀bùn mi torí Ọlọ́run. Olójú àwọn àbá mi wà láti ka Kùránì méje ká tó wà. Táwọn ń Kùránì ká. Allah. Àti dé sọ́ọ̀bù yín lé ní. Ọ̀túnla gbé báyìí. Sallallahu alaihi wasallam. Máa ọ̀ ní faradà bẹ̀. Sallallahu alaihi wasallam. Ànábì wá jáde. Sallallahu alaihi wasallam. Ànábì wá lọ bí tẹ́ni kankan ò ti mọ̀. Allah. Ànábì wá níta ló ní iṣẹ́ tí ó bẹ̀ mí o. Sallallahu alaihi wasallam. Òdìdí ń ṣe Ọlọ́run. Sallallahu alaihi wasallam. Ànábì mú ọkọ̀ Ọlọ́run tí ó pè ní sí. Tí ó pè ọkọ̀ ìsìnkú. Àsìmọ́ òwò ni Mùsàlùmá yá tù. Ayakumullah. Ọ̀tọ̀ ní sẹ́rù, ọ̀tọ̀ ní záàtù, ọ̀tọ̀ ní sọ́ọ́nì mùsírì, Allah. ọ̀tọ̀ ní nùtọ́tù dáhìá,
Allah. Ànábì mú kọ Ọlọ́run tí ó pè. Sallallahu alayhi wa sallam. Tí góòlù ó sì máa rọ̀ láti sánmà láti. Fàkẹ́sì. Sallallahu alayhi wa sallam. Ànábì wá lọ́bi tẹ́lẹ̀ kankan ò ti mọ̀. Sallallahu alayhi wa sallam. Ẹ wo farada. Ànábì yìí ta ló ní sẹ́ tí ó bẹ̀rẹ̀ mi o. Allah. Ta ló ní sẹ́ tí ó bẹ̀rẹ̀ mi o. Ta ló ní sẹ́ tí ó bẹ̀rẹ̀ mi o. Ayakumullah. Òdìdí ó ṣe Ọlọ́run. Sallallahu alayhi wa sallam. Lágbàá oko kaba dé ọ̀rọ̀ àníṣe kankan tó kù ju ẹni tí ó máa bá wa pọn mi láti inú kànga bọ́ sókè lọ. Ó bá sì pọn omi ọyọ kan dàbí dùn mẹ́ta ni. Sallallahu alayhi wa sallam. Ẹ gbọ́ Ayakumullah. òdìdí ó ń ṣe Ọlọ́run. Sallallahu alayhi wa sallam. Ìwọ ọkọ tó ní faradà lọ́dọ̀ ìyàwó rẹ. Ìwọ ìyàwó tó ní faradà lọ́dọ̀ ọkọ rẹ. Ìwọ ọkọ tó ní faradà lọ́dọ̀ bàbá rẹ. Allah. Ànábì wá ní. Sallallahu alayhi wa sallam. Ṣé kí n fa omi láti inú kànga jáde ni tí n bá fọ ọ̀kan ẹ̀tọ́ mi ní dàbí dùn mẹ́ta lọ́pọ̀ kó sí wàhálà. La ilaha illallah. Lakinnahu lam ya'rifu nabiyya. Sallallahu alayhi wa sallam. Ẹni ó sì fẹ́ gbé sábà nábì wà fún ànábì. Sallallahu alayhi wa sallam. Ọba gbé igbá fún ànábì. Sallallahu alayhi wa sallam. Ó ní ẹ̀gbọ́n mi. Ànábì bá mú gbá ojú sódò. Ànábì fa ọ̀kan nínú gbá. Sallallahu alayhi wa sallam. Ajìjàlábíà. Ẹ má kí èèyàn kankan mọ́. Sallallahu alayhi wa sallam. Fàkẹ́sìrì bí. Ayakallah. Tẹ́mi bá ń sọ̀rọ̀ lọ́wọ́, gbogbo yìí máa fẹ́ kí nǹkan farabalẹ̀. Insha Allah. Ayakumullah. Gbogbo kan ní máa gún yẹn. Olè máa gun olè. Insha Allah. Ẹ̀yin náà sì ti rí tí ń gun àwa náà nísì. Insha Allah. Sallallahu alayhi wa sallam. Lùbọ́ ànábì mo bá bọ́ tẹ̀lé. Biriba'i la taqdam. Ànábì ní. Sallallahu alayhi wa sallam. Ó tọ̀ wọ́n ọmọ bá ànábì ní. Sallallahu alayhi wa sallam. Ànábì wájú gbá sódò. Ànábì fọyọ̀ kan, òdìdí ń ṣe Ọlọ́run. Sallallahu alayhi wa sallam. Ó fọyọ̀ kan tán, ó bá fà ànábì ní dàbí dùn mẹ́ta. Allah. Ànábì wá jẹ mẹ́ta. Agbára wa dé. Ànábì ní kí wọ́n fa mẹ́jọ sí kó pé mẹ́sàn-án. Allah. Mẹ́jọ tí ń bá fà sí ilé kò lọlé fún Fátímà àti Hasani àti Hùsẹ́ìnì. Ànábì wọ́n fà lọ ìfà lọ. Ṣé mẹ́sàn-án tájọ́ ìbí sọ pé mẹ́sàn-án lòun fẹ́ fà? Sallallahu alayhi wa sallam. Torí pé mẹ́sàn-án lọ bó nǹka. Allah. Mẹ́sàn-án ibi ọba òǹkà láyé ọ̀dọ̀ àwọn oníṣà mẹ́sàn-án ni. Allah. Bàbá wò á rí i pé ihò tí ń bẹ lára wa mẹ́sàn-án ni. Ojú méjì, Méjì. etí méjì, ojú mélòó? Imú méjì, ojú mélòó? Mẹ́fà. Ẹnu ọ̀kan, ojú mélòó? Méje. Ibi tá a ti ń tọ̀ níwájú, Mẹ́jọ. ibi tá a ti ń yàgbẹ́ lẹ́yìn. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Bá burú ó bá ṣẹ̀dá láyé, àgbákò bá ṣẹ̀dá láyé, bí o mẹ́sàn-án yìí náà ni wọ́n ti ń ta ẹ̀. Allah. Ànábì wá ní. Sallallahu alayhi wa sallam. Bọ́ọ̀ bá wọ́n gẹ́ẹ̀tì pépò òdìrẹ́ àbí bíìnì rẹ̀. Báyọ̀ bá Ànábì kó halẹ̀ nísìnyí. Sallallahu alayhi wa sallam. Ànábì wá ní kí n fa mẹ́jọ sí kó pé mẹ́sàn. Allah. Ànábì fa mẹ́sàn. Ìfà ilé kẹsàn lọ. Ìkọ́ta àràṣà. Allah. Bàdáfà Adáyọ̀ àti bí. Ìgbà bá já sódò. Allah. Gbogbo aṣàbí kànga Mákà ti rí. Kànga Mákà. Ó dàbí àdìyàmọ̀. Allah. Ànábì wá ń tẹ́wọ́. Àwọn sọ̀lọ́ Mádìdé. Ayakumullah. Wọ́n ti ń bẹ̀ ti pẹ́. Àwọn gbígbòrùn gbẹ́fìlà. Wọ́n ti ń bẹ̀ ti pẹ́. Allah. Wọ́n ti lọ sọ̀fẹ́ ni ó gbó tó gbé sẹ́fà nẹ́bì. Sallallahu alayhi wa sallam. Wọ́n ní Ànábì ọkùnrin tó gbé omi fúnra rẹ̀ ó ti jágbà rẹ̀ sódò. Allah. Kò sí sódò tó tí wọ́n fi yọ gbágbà náà. La ilaha illallah. Ànábì bá tẹ́wọ́. Ànábì tẹ́wọ́ ń tẹ́wọ́.
wàjà alárọ̀bì yorùbá gàdìbáàrì lábáwá tó gbé iṣẹ́ fàánà níbà ó bá bínú dé. La ilaha illallah. ó bínú dé ló bá ní àyìnà dàlíwí àyìnà dàlíwí àyìnà dàlíwí àyìnà dàlíwí. Aina dalwi, aina dalwi, aina dalwi, aina dalwi, aina dalwi. Ìgbà mi dà. Aina dalwi. Ìbéèrè lọ́wọ́ ṣe lọ pé ìgbà mi dà. Aina dalwi. Ìbéèrè lọ́wọ́ àgbẹ̀ mi pé ìgbà mi dà.